aṣíwájú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel ẹ̀rìmọ̀ sẹ́lẹ̀kẹ̀ ètò tó yà kílálà pẹ̀lú olólùfẹ́ yìí o Abdulrasaq Adéwálé Ṣòkòtì alágbẹ̀dẹ ọ̀run àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràn-ìràn láwùjọ wa gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel ẹ máa wò ó. Ẹ kú dédé wòyí o gbogbo ọmọ odùtọ́ dá ìwà ẹ̀yin ọmọ Odùduwà Ọlọ́run akúkú dúró tì wá àní ṣìṣe àní ṣìjẹ àní ṣìmù àní tọrọ ná àní tọrọ lò gbogbo ọmọ Odùduwà kárí igun mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ níbikíbi ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé gbogbo yín ni mo kí. Fídíò yìí ò ní gùn mo kàn fẹ́ fi fídíò yìí ṣe àtúnṣe ni mo dẹ̀ fẹ́ kẹ́yin ọmọ Yorùbá ó rí bí àtúnṣe ṣe rí gbogbo tó bá ní bẹ̀rẹ̀ yóò padà lópin kò sọgbọ́n téèyàn lè dá sí gbogbo tó bá dáa àbí gbogbo tí ò bá dáa téèyàn bá lè forí tì téèyàn dẹ̀ ń ṣe ẹ̀tọ́ téèyàn ń ṣe normal tó misbehave tó jẹ gbatẹni ẹlẹ́ni kún tiẹ̀ tó tínú tí téèyàn ò dáa kínú ẹ bàjẹ́ bọ́pẹ́ bóyá èèyàn bọ̀ náà sọ̀rọ̀ yẹn. Kíní kan ni mo rí tó jọ mí lójú tó bà mí lẹ́rù gan tí mo dẹ̀ wò wípé àwọn Yorùbá lè mọ́ ronú lọ bẹ́ẹ̀ bọ̀ tèmi á ta àwọn Yorùbá jí lórí ẹ̀. Wọ́n ní mo rí ìwé kan wọ́n kọ the best 10 governor in Lagos State. I mean, so in Nigeria, the best 10 governor in Nigeria. Or the busiest. Wọ́n wá dárúkọ àwọn méjì nílẹ̀ Yorùbá nínú wọn. Wàláì mo kò sọ́nà kankan táwọn méjèèjì gbà dísáfẹ́. Kò sí ọ̀nà kankan ìgbà tí mo bá dẹ̀ ṣàlàyé ẹ̀ délẹ̀ ẹ rí i pé kò sọ́nà kankan tán gbà dísáfẹ́. Tẹ́ ẹ bá wò dáadáa ẹ mọ ogun tí mo ti jà sẹ́yìn lórí ilẹ̀ Yorùbá pàápàá jùlọ lórí irú Lagos State. Nígbà táwọn kan fẹ́ jẹ́ kó yé wa wípé àwọn máa rì wá mọ́lẹ̀ láàyè ni gbogbo wa abẹ́rí differences wa agbépamọ́ agbòmọ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ differences yẹn ó kú mọ́ wa nú nítorí ogun tá à ń jà lọ́wọ́ ńgbà yẹn. Mi ò ṣe fídíò tó less than 10 lórí ẹ̀ lórí pé láyé àjòjì ebó nílẹ̀ dùlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wa ní ìṣẹ́gun. Ṣùgbọ́n kàkà kó sàn fún ìyá àjẹ́ ó ń fọmọ ẹ̀ bóbìnrin ẹ̀yẹ ń lílu ẹ̀yẹ. Lótìtọ́ ìgbà kan wà tí mo ṣe àwọn complaint kan lórí Lagos State tí mo dẹ̀ mọ̀ pé Lagos State gbégbèsè ní orí ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ó lè má jẹ́ nítorí tèmi tí mo sọ o ó lè jẹ́ pé àwọn náà observe ẹ̀ ni o ó lè má jẹ́ pé nítorí wọ́n lè má tiẹ̀ gbọ́ tèmi. Ṣùgbọ́n inú mi dùn pé tí mo complain lórí yẹn àtúnṣe wá lórí ẹ̀. Eléyìí náà máa complain lé lórí bitterly bóyá àtúnṣe lè wáyé lórí ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Lagos State. Gbogbo everybody ló mọ̀ láyé wípé IGR Lagos State ló ń generate ẹ̀ jù. Mímọ̀ ṣe wọn kọ́
ibi tó lọ́n fi Lagos State sí ni ọrọ̀ ajé wa nílẹ̀ Yorùbá nìyẹn followed by Ògùn. So ìyẹn kọ́kọ́ túmọ̀ sí pé gbogbo bí Lagos State bá ti ń pàfọ́ọ̀mù tó kì í ṣe pé ó ná sálárì ẹ̀ fún wa kì í ṣe pé ó ná owó security yẹn fún wa owó wa tá à ń generate owó tó ń generate lórí wa ló ná lé wa lórí. So ẹ má ever rí bí ẹni pé gómìnà wa ṣe wọ́n fún wa ná wọ́n ra transformer fún wa thinking òfò thinking wèrè thinking torí ẹ̀ ti dàrú because responsibility gómìnà ní láti ra transformer responsibility gómìnà ní láti provide omi the primary objective iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ ni báwo ni wọ́n gbọ́dọ̀ secure life and property of the citizens tí wọ́n jọba lé lórí. So ẹ wá sọ fún mi so èwo wá ni wọ́n ń ṣe fún wa tá a máa dọ̀bálẹ̀ nítorí pé wọ́n ṣe tí kì í dẹ̀ ṣe pé owó mọ̀lẹ́bí kálukú ni kálukú ń lò wá tẹ́ fi wá ṣe fún wa owó mọ̀lẹ́bí gbogbo wa lẹ́jọ́ gbà papọ̀ ìyẹn ní lórí ti Lagos State. Ẹlẹ́kejì ti Lagos State ni pé ó dìgbà tí n bá rí pé Lagos State ò fi ara ní àwọn citizen Lagos State mọ́ kí n tó lè gbà pé gọ́fìnà Lagos State ṣe dáadáa. ẹ ń ní àwọn èèyàn lára Lagos State ni mo ti rí wípé àwọn ọlọ́pàá oríṣiríṣi tó ń mú mọ́tò léèdè bíi 10 ni wọ́n wọ̀ grand wọ́n dẹ̀ jọ ń ṣiṣẹ́ papọ̀ ẹ bá kó lọ́dọ̀ kan báyìí ẹ bá bọ́ wájú ẹ bọ̀ sọ́dọ̀ kejì ẹ bá bọ́ wájú ẹ bọ̀ sọ́dọ̀ kẹta ẹ bá sówó náà lẹ̀ wá tó bẹ́ yẹn. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ lọ béèrè tí mò ń sọ yìí lọ́wọ́ ẹnikẹ́ni ṣàṣà ni ẹni tó ń gbé ilẹ̀ Yorùbá tó bá fẹ́ lọ sí Èkó tó máa ń fẹ́ wọ mọ́tò lọ́mọ́ kì í ṣe torí go slow nìkan ọ̀nà kú ti dá láti Ìbàdàn lẹ́kọ̀ọ́ kì í ṣe torí go slow nìkan torí pé èèyàn ní títorí go slow kọ́ máa sá fún ìrọ̀rùn. bọ̀dá mi Adẹ́rùpọ̀kọ̀ ẹ má bínú torí Ọlọ́run mo wà lórí program ni màá pè é padà bọ̀dá tí má ti ṣe tán ẹ jọ̀ọ́. So ètí mo ń tún láti sọ ni pé Èkó ò ṣe dáadáa rárá Èkó ò ṣe dáadáa rárá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán jọ́ mi Èkó gan-an ti sá kúrò l'Ékòó tán wá sí Ògùn láti wá gbalé kí ló fà á they cannot afford to rent a house in Lagos State. Government can assist now. Government can assist now. Bẹ́ẹ̀ bá máa kọ́ ilé ọ̀hún náà tàwọn big men ẹgbẹ́ yín lẹ máa kọ́ ẹ̀ ní kọ́tà àwọn tó ń dá owó yẹn tówó yẹn fi ń pọ̀ iye tí àwádẹ̀ ń san lówó orí ńlá àwọn yẹn náà wọ́n máa san ọ̀pọ̀lọpọ̀ náà àwọn yẹn tó ní san ẹ̀dẹ̀ fìyà jẹyàn ok kí lẹ wá fi measure ẹ̀ tí Lagos State governor fi máa jẹ́ ara àwọn ọ̀kan nínú àwọn tó ṣe dáadáa jù nínú gbogbo gómìnà ilẹ̀ Yorùbá níbo lẹ fi yẹn sí pẹ̀lú ìnira tó ń bá àwọn aráàlú yẹn ìnira ń bá àwọn èèyàn ní Lagos State mo fi Ọlọ́run Lédùmarè búra gbogbo tẹ́ ẹ bá rà 10,000 bá a ti ń sọ pé nǹkan wọn tó yìí táwa tó ń sunkún nírú Ọ̀yọ́ State nǹkan tẹ́ ẹ bá rà 10,000 ní Ọ̀yọ́ State 25,000 rẹ̀ rà lẹ́kọ̀ọ́ irú orí burúkú wo nìyẹn ṣé àwọn workers yẹn ṣé wọ́n ń lọ jalè ni ṣé wọn ò níyàwó ṣé wọn ò bímọ ni ṣé wọn ò lẹ́bí ṣé wọn ò lára ṣé wọn ò ní mọ̀lẹ́bí táwọn náà ń take care ni. tán bá ń sọ̀rọ̀ pé àwọn gọ́fúnà kan ṣe dáadáa ní Nàìjíríà ẹ má sọ̀rọ̀ Èkó sínú wọn torí pé dáadáa àkọ́kọ́ tó yẹ kékeré kọ́kọ́ ṣe ni pé káwọn ará Èkó tiẹ̀ gbádùn kán kọ́kọ́ gbádùn kí inú ẹrú àtọmọ dùn lẹ́kọ̀ọ́. ẹ wo láìfù burúkú táwọn èèyàn ń gbé àwọn èèyàn wá sọra wọn di ẹni tí ń gbèkó tí wọ́n á kọ́lé sógùn torí bọ́ọ̀bà kọ́ ilé sí Èkó gan gbogbo ohun tó ná láti fi kọ́ ilé yẹn sí gbogbo ohun tó ná láti fi ra yẹ̀pẹ̀ o lè má ná 60% yẹ láti fi ra yẹ̀pẹ̀ lógún
gbogbo tó ná láti fi ra páànù ó lè má ná 60% ẹ̀ láti fi rà ní Ògùn. Kí ló wá dé? Ẹ dákun, kí ló dé? Ìnira ṣe tó bẹ́yẹn èdè tó ń kírètì ìjọba nísìn náà. Mo mọ̀ pé ẹ̀tọ́ ti máa ronú àwọn kan sìn tí ọmọ máwọn tán bá tọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì mobile court, àìmọye mobile court lẹ́kọ̀ọ́ ni mo ti rí rẹ̀. Wọ́n bá dẹ̀ ti gbé ẹ ọ̀lẹ́ wọn nìyẹn. Ṣé bí wọ́n ti ẹ̀ gbé èèyàn ti ẹ̀ ṣàṣìṣe pé ọmọ kan tí ìdè kò rí, wọ́n wá sẹ́kọ̀ọ́, wọ́n wà ní Òṣòdì, mọ́tò wá dúró, wọ́n ń jérò, ìtọ̀ wá ń gbọ̀n, wá súré bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ní bá ń tọ̀ tó wọ́n wá sẹ́kọ̀ọ́ rí. Tí àwọn kìnìún wọn bá ti mú ọ̀tán ó lọ nìyẹn. Àfìjọba lè sanwó instantly nígbà tí èsì pé ó ń kówó sápò rìn pé torí tí n bá dáràn èlò òun gan ti rówó jẹun kó tó máa bọ̀ náà níbi yóò lówó kan tí ó kó sápò. Tí ẹ wàá báyàn ró level yín lẹ fi everybody sí. Gọ́fúnà Èkó ò ṣe dáadáa rárá. Nínú àwọn tí ò ṣe dáadáa jù ní number 1 ni because gbogbo gómìnà tí àwọn èèyàn rẹ̀ tó jẹ gómìnà lórí tán bá ti ń ráre tí wọ́n ń sanná ní kì í ṣe gómìnà. So ẹ má fi orúkọ Lagos State sí orúkọ àwọn gọ́fúnà tó ṣe dáadáa. Bí ti Lagos State ṣe rí nìyẹn. Bá tó rántí nǹkan míì nípa wọn kí n tó sọ̀rọ̀ délẹ̀, màá ṣàlàyé fún yín. Ẹ dákun, ẹ má bínú. Aṣíwájú pè mí padà, mo wà lórí set báyìí, pè mí padà bíi 2 hours. Ẹ̀yin èèyàn mi ẹ má bínú, ẹ jẹ́ ìrora fi kíní sí silence, ẹ má bínú. Mo máa ń fi silence tẹ́lẹ̀, mo gbàgbé ni. Now, coming back to Ògùn, Lagos State nìkan ló ní iléeṣẹ́ ju Ògùn lọ. In fact, so many iléeṣẹ́ tó wà ní Lagos State àtògùn náà ti ń operate ẹ̀. Ògùn ó lè gba táàkì tiwọn náà lórí ẹ̀. Lagos State ó gbà tiwọn. So ẹni tó ń generate revenue púpọ̀ tá a bá ti mú Lagos State tán, Ògùn náà láti mú tẹ̀lé. Okay, so is that the reason tẹ́ fi rí wọn bíi ká tiẹ̀ sọ pé gómìnà yẹn wọn ò fara ní àwọn aráàlú much? Ó yẹ kí àwọn náà rí àwọn nǹkan kan, rí àwọn nǹkan kan tí ó ń ṣẹlẹ̀. But gómìnà yìí tí mo mọ̀ọ́mọ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ti kejì gangan mo gbórúkọ yẹn fúnra wọn ni gómìnà Kwara ni. Wọ́n ní Kwara wà nínú àwọn tí Lagos and Kwara náà mú, ẹ̀nà wà nínú àwọn tán ṣe dáadáa nínú àwọn gómìnà. Dáadáa wo ni gómìnà Kwara ṣe? Ẹ dẹ̀ dẹ́rù bà mí. Tán bá sọ̀rọ̀ pé gọ́fúnà tó worst jù, gọ́fúnà Kwara ni, màá dẹ̀ sọ oríṣi fún yín. Torí gọ́fúnà tó bá ti fi ara ní èèyàn tí ìnínilára kò jẹ́ nǹkan kan fún nǹkan yẹn àwé tí òun náà lọ́jọ́ ọ̀la ní kú sórí ipò gómìnà náà. Lò jọdún mẹ́jọ lọ ni. Àti ráì mọye gọ́fúnà náà tí wọ́n padà rinṣẹ̀ débi tí wọ́n wọ mọ́tò dé. Àti rí ọ̀pọ̀lọpọ̀ àìmọ́ṣe tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn ló fà. Tọ́jà iṣẹ́ ọwọ́ wọn ló fà. Bẹ́ẹ̀ bá pa èmi kò ní mínì kankan. Ẹ pa Bọ́láàgè náà. Anthony General nígbà tó wà láti Anthony General lẹ́pa. So ojú tì yín kò sí lè parí wa kẹ́ fi gbókun kankan tẹ́ lè fi ikú Bọ́láàgè gbókun. Ààrẹ ní kankan tó lè jáde nínú yín pé àwa lápá. Orí gbogbo yín burú, gbogbo ẹ̀yin tẹ́ pa Bọ́láàgè tẹ́ lè jáde sí wa pé ẹ̀yin lẹ́pa. Àtìrandínà yín Ọlọ́run pa wọn run nílẹ̀ Yorùbá ni. Torí iṣẹ́ tẹ́ ṣe tí ò ṣe yẹn gàn pé èmi mọ̀ pa. Àwa lápá lè sọ yẹn. Now, ẹ ń sọ̀rọ̀ wípé gómìnà Kwara wà nínú àwọn gómìnà tó ṣe dáadáa, ó wà nínú àwọn tí ò ṣe dáadáa rárá. Olórúkọ mi ni o.
Abdulrasaq wà ní orúkọ wọn Abdulrasaq William Abdulrasaq lórúkọ mi ẹni tó yẹ kí n máa fi yan gàn ẹni tó yẹ kí mi máa gbé kíní òṣùbà fún ó ti tó fídíò 3 tí mo ṣe nítorí bàbá wa Adébárà Ọbàjẹ́bà tó dẹ̀ rí táwọn èèyàn pè mí láti State House àwọn èèyàn pè mí láti State House àìmọye àwọn èèyàn pè mí láti State House gbogbo nǹkan tẹ́ ẹ bá rò pé wọn ò lè sọ lójú yín wọn ó sọ lẹ́yìn yín náà sọ́lọ́run lẹ́yìn ni à ń sọ̀rọ̀ Ọlọ́run lójú Ọlọ́run gan kò sí Ọlọ́run ò pa wá ká tó wá lẹ́yìn ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan èyí tẹ́ ẹni èpè lásán tó jẹ́ pé ńjọ́ tó bá ti mí kan rẹ̀ báyìí ó ti tán ọmọ irritate àwọn mọ̀lẹ́bí ẹni lè wá ní sí dáadáa mo dẹ̀ pariwo bàbá yẹn bàbá wa Abdulkadir Alabi Adébárà Ọbàjẹ́bà wọ́n di 103 years ọdún tí a ti bí wọn in fact wọ́n ní ọdún wọn 106 ní official year ni wọ́n lò tó wọ́n fi dín ọdún 3 kúrò ńbẹ̀ wọ́n ti di 103 báyìí wọ́n ti di 106 báyìí but official age wọn 103 now bàbá yìí wá ti lò 22 years lórí ipò ọba wọ́n jẹ ọba ní May 11 2003 ni bàbá yẹn jọba May 11 2003 ni bàbá Adébárà jọba ẹ bá mi sí àti bọ́ sí 23 years báyìí tí bàbá ti wà lórí ọba bàbá ò dẹ̀ gba sílé kan ní sálárì rẹ̀ títí di èmi ọ̀pọ̀lọpọ̀ gómìnà ló ti wá tó ti lọ tó jẹ́ pé lílọ wọn náà lóhùn lónìí ó ṣeé ṣe kán mọ́ lè dá bàbá yẹn bọ̀ ní nǹkan mọ́ torí pé ọ̀rọ̀ tá a bá fi ìdùnnú àwọn èèyàn kó jọ ní báyàn kalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gómìnà míì ní gbogbo ọ̀rọ̀ tó kójọ ti parẹ́ mọ́ lójú ó tún pa ọmọ wọn rẹ́ pẹ̀lú wọn gbogbo ọ̀pọ̀lọpọ̀ gọ́fúnà bẹ́ẹ̀ ní Nàìjíríà yìí láti jẹ káàkiri káàtẹ̀ wá sọ pé àwọn kan ti wá tí wọn ò ṣe Mr. Abdulrasaq ẹ̀yìn wá dé èmi ìwọ náà àwọn tó ti ṣe fídíò 3 àwọn èèyàn dẹ̀ pè mí láti State House àwọn èèyàn pè mí ní State House of Assembly nígbà tí mo kọ́kọ́ ṣe the first one gbogbo àwọn èèyàn dẹ̀ bẹ̀ mí wọ́n bá mi sọ̀rọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo tèmi ń rò yẹn kò rí bẹ́ẹ̀ ó ṣeé ṣe kí gọ́fúnà mọ̀ ní opportunity àti rí gbogbo àwọn nǹkan yẹn ó ṣeé ṣe kí gọ́fúnà mọ̀ gbọ́ àtúnwá apaláriwo in fact apaláriwo dójú àmì àwọn dọ́kúmẹ́ǹtì kan wà lọ́wọ́ mi nìkan ní máa ka ìfẹ́ máa ka dọ́kúmẹ́ǹtì lórí kíní àwọn dọ́kúmẹ́ǹtì kan wà lọ́wọ́ mi dọ́kúmẹ́ǹtì tí àwọn court judgment tí ilé ẹjọ́ fi sọ pé ẹ lọ san owó bàbá yìí fún wọn nítorí bàbá Fúlàní kan nítorí bàbá Fúlàní ẹyọ kan lórí pé bàbá yẹn sọ pé òun ò lè denounce àwọn mọ̀lẹ́bí òun kì í sọba Fúlàní ọba Yorùbá lòun ló bá tán torí just a single emir gbogbo yín dẹ̀dẹ̀ yẹlé bàbá yìí títí gbogbo gómìnà tí wá ń dé tó bá jẹ́ pé tí mò ń sọ yìí mo fi parọ́ mọ́ yín gbogbo ìyà láyé tó bá tọ́ sí mi ní kọ́lọ́run fi jẹ mí ṣùgbọ́n ẹ̀yin náà sọ pé tẹ́ ẹ̀ bá tí ì gbọ́ sí ọ̀rọ̀ yìí tí kì í dẹ́sẹ̀ pé ẹnìkan ló mú yín mọ́lẹ̀ ẹni gbogbo ìyà láyé kọ́lọ́run fi jẹ yín gọ́fúnà ẹ sọ bẹ́ẹ̀ ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ ẹ tẹ́ sọ sínú ara yín bẹ́ẹ̀ ni ó rí tẹ́ bá sọ sínú ara yín àfi tó bá jẹ́ pé tí mò ń sọ yìí rọ ni mò ń pa ọmọ yín lókù ẹ ti gbọ́ náà ẹ̀yin náà wá sọ fáwọn èèyàn káàkiri pé emir kan kò lè ṣe nǹkan kan lè ṣe nǹkan kan tó lòdì sí
ta lẹ́míà yẹn ẹ dákun ta lẹ́míà yẹn ta lẹ́míà náà tó jọ́ lọ́hùn tí àwọn bàbá tiẹ̀ ò kú débi pé òun máa kú bàbá ẹ̀míà wo ni ò kú rí bàbá ọba wo ni ò kú rí tí ọmọ wàá fi jọ bàbá ẹ̀ pé nítorí pé bàbá mi ẹ̀míà ni bàbá mi ni òjò wọn ó kú tá a máa ní òkè òun náà kò ní kú ó máa ju sáyé ni ẹ̀dẹ̀ ń ba nǹkan jẹ́ ẹ̀ ń ba nǹkan oní nǹkan jẹ́ torí pé ẹ̀míà kan ń pa àṣẹ fún yín lórí a single person ẹ̀dẹ̀ ń balẹ̀ ayé bàbá jẹ́ nítorí pé ó sọ pé ọmọ Yorùbá òun kì í ṣe Fúlàní. Gbogbo àwọn ọba tó wà ní Kwara State wọ́n dẹ̀ ń wòran kò sẹ́nì kankan tó lè sọ̀rọ̀. Gbogbo ọba tó wà ní kí ni wọ́n ń porúkọ ẹ̀ gbogbo àwọn ọba tó wà ní Kwara State ẹ̀rù ọlọ́mọ bà mí o ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀míà náà ọ̀hún lágbára tó ní ṣé ẹ̀míà ọ̀hún ṣé ó máa ń pa ayé jẹ bí esin ni síbẹ̀ ni ẹ̀míà ọ̀hún náà lágbára tó ní. Bí ọba ṣe pọ̀ tó yìí nílẹ̀ Yorùbá bọ́ba ṣe pọ̀ tó ní ilẹ̀ Yorùbá ní Kwara State ẹ wá dá ìjà yẹn dá bàbá yẹn nìkan. Mo gbọ́ pé àwọn Afẹ́nifẹ́re state chapter yẹn wọ́n gbé ìgbésẹ̀ tó lágbára gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re Kwara State ẹ ní fojú sunkún ọmọ yín ẹ ní fojú sunkún ọmọ bẹ́ẹ̀ tí wulẹ̀ pẹ́ láyé tó ẹ ní mọ sàárẹ̀ àwọn ọmọ yín. Wọ́n tara ṣàṣà pé a ti gbọ́ láti 22 years kí bàbá yìí ọmọ ti gba sálárì 1 month. Ẹ̀dẹ̀ yọ́ ẹyọ́ tì kọ́ọ̀tù ń retain wọn ẹ̀ẹ́dẹ̀ san owó oṣù fún wọn. Tí bàbá yẹn ò bá bí ọmọ tó ní láárí bóun ni ó ṣe jẹun kó títí dèní bóun ni bàbá yẹn ó ṣe máa jẹun títí dèní. Gbàtọ́ Ọlọ́run mú yín kọ́ ibi ò pa kékù ṣe pé bí ń pa bàbá yẹn Ọlọ́run fún ọ láwọn ọmọ tó ní láárí. Ṣùgbọ́n sáwàá wò yín ràn kí gbogbo ẹ̀ lọ bẹ́yẹn tó nígbà tí bàbá yẹn bá kú kí ẹ̀míà tẹ ni ó mú yín lọ́wọ́ tó jáwọ́ lórí ẹ̀ ìgbà yẹn ẹ wàá san owó yẹn ẹ wàá san fún àwọn ọmọ rẹ̀ tí ẹ̀yin náà dẹ̀ wà nú àwọn tó ń bẹ lọ́hùn wípé ọkọ lọ́hùn jẹ́ kọjá pé ọwọ́ yín báyìí lẹ́ẹ̀ fi gba ẹ̀tọ́ yín èyí sì fẹ́ dì náà yẹn ní other person láti fọwọ́ ti ẹgbẹ̀tọ́ ẹ̀. Ẹ fẹ́ sanwó ẹ̀tọ́ wọn fún wọn láfítà tí wọ́n bá kú tán bàbá ti lọ wá àwọn òṣìṣì yàrá ẹ̀. Ta ni bàbá yẹn bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí mo tó ń bẹ lọ́nkọ́ lọ́n bá mi fún bàbá yẹn lẹ́mìí gígùn bóyá bàbá ti kú bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí mi mọ̀ torí gbogbo ẹni tó bá ti dàgbà tó bẹ́ẹ̀ anytime ní ikú lè mú wọn lọ ti ẹ̀ wo tọ́lọ́hún ti ẹ̀ wo tọ́lọ́hún mọ́ wọn lára ẹ kàn sáà ń ṣe gbogbo ẹ̀ bó ti wù yín ẹ̀ ń tẹ báṣu gbogbo ẹ̀yin ọba àgbónà ẹ̀yin ló dùn mí fún jù o torí ìgbónà nílẹ̀ Yorùbá ṣe fọwọ́rọ́ sẹ́yìn rárá o ara òpó kan tó gbé ilẹ̀ Yorùbá dúró lẹ́yìn ìgbómìnà òpó tó bá jẹ́ òpó mẹ́rin ló gbé ilẹ̀ Yorùbá dúró ẹ̀yin ni ìkan nínú òpó yẹn ẹ̀yin ìgbómìnà yìí náà dẹ̀ wà dákẹ́ ẹ̀ ń wo ìyà tí wọ́n fi ń jẹ ọmọ yín yẹn wá ní gọ́fìnà ṣe dáadáa mọ́ ṣe ń pààyàn ní gómìnà báyìí ok mo bá tiẹ̀ ka kinní kan mo rí kinní kan nínú lórí aago mi tí màá kà fún yín kẹwàá bóyá mo kúkú ń parọ́ mọ́ gómìnà yín ni o ẹ̀yin náà ó kúkú lè mọ̀ mọ̀ pé bàbá Sokoti òpùrọ́ ni wọ́n kí ló tán máa ń ṣe báyìí mọ̀ ẹ má bínú ń bọ̀.
máa wá kìíní yẹn. Oògùn ò lè mú mi kí n mọ́ rí, bẹ́ẹ̀ ṣaagùn kò lè jẹ́. Bẹ́ẹ̀ ṣaagùn kò ní jẹ́. Ó ní opinion. Kwara in flames. When king cry and citizen become ghost. By Prince Salako Lukman Olamilekan. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọmọ Olamilekan yẹn ní máa ń lọ́pọlọ. In the history of nation, there come a time when silence become betrayal, when denial become blood on the lips of a leader, and when propaganda is more deadly than the bullet. That time has come upon Kwara State. Ẹ máa gbọ́ o, èmi kọ́ ọmọ kéré yìí o. Átíkù ẹnìkan ni mò ń kà yẹn o. From the voice note attributed to Ọba Isiaka Sadiku Lawal Ariwajoye Kariola I, Onisabe of Sabe, circulating on WhatsApp, the lamentation of a king has exposed what many already known, but the government prefer to bury under polished lies. Kwara community are burning. Ẹ máa gbọ́ o, gọ́fúnà tó ń ṣe dáadáa nìyẹn. Kwara community are burning. Our people are fleeing. Àwọn èèyàn ń sá lọ. An entire town has become a ghost village. Gbogbo abúlé ló ti di ahoro tán. Ghost community and grave of the butches. Gbogbo ọ̀bẹ̀rẹ̀ rẹ̀ ṣe dà nìyẹn. Ẹ má bínú ẹ wò ó, mo lè má mọ bí mo ṣe máa pe orúkọ àwọn torí àwọn ibì kan bẹ tí Ọlọ́gọmọ, Ajégúnlẹ̀, Ìwó Àgbọn, Alábẹ́ Ìdẹ̀ra, Owódé, Alásóró, Almond, Bánkọ́lé, Ságbẹ. The list read like a register of dead. Village where children are launched once echo only with the cry of widows. It was reported that the Igbaja vigilante leader was killed. The chief hunter of Oke Oluode was slain, and many others were cut down in their prime. Hundreds of cows were rescued, home ransacked, property looted, women and men kidnapped, and scores left with injuries that will scare them forever. And yet, no army presence, only the thin shadow of the police, overwhelmed, underarmed, and outnumbered. This is not just Kwara South. Kwara North is bleeding too. Edu, Patigi, Baruten, Kayama, Ifelodun, even part of Oke-Ero, bóyá Oke-Ero dẹ̀ ni, bandits march in, slaughter at will, and leave behind ashes. Late Inanna Lema Gamalegi, new edition of the map of horror. Citizens are found worthless beyond elections. Citizens are valueless unless they became electorate.
electorate. This word cut like a knife because they are true. They are true. When election approach, politicians parade themselves as messiah, kissing baby in daylight while sharpening dagger at night. But after the ink dries on our front print, we became expendable. Our tears are no longer headlines. Our blood is no longer currency. Our cries are drawn by the sound of political drums. Legislator as puppet, as media in chain. The legislative arm, once heralded as the people voice, is now a muffled shadow, a weak legislature that tucked its tail when the state government carpeted freedom of speech bill. The media, the watchdog of democracy, has been chained. Reporters are silenced, editor called, and newsroom threatened. What should be breaking news is reduced to whisper because the fear of the unknown has caged the truth. State-owned media, instead of amplifying the pain of the people, have become tool of oppression. Bandits sack community, yet heavily armed men are brought in daylight, not to protect the people, but to shoot 5-minute propaganda video, make believe documentary to call the truth a lie. This is politics at its most poisonous. Èèyàn máa fi ẹ̀mí èèyàn ṣe politics. Opposition, empty rhetoric, and opportunists dance on graves. The opposition, instead of rising to the occasion, is politicking with insecurity, empty promises, and brand like breadcrumb to starving bed. Ẹ má bínú, ẹnìkan ló pè mí tó tí kìíní yẹn fi. The opposition, instead of rising to the occasion, is politicking with insecurity, empty promises, and throw like bread crumbs to starving bed. We will tackle insecurity. They chant, but the people ask, what have you done before? Where is the evidence of your capacity? The opportunists smell blood in the water, using banditry as a leader to power, mixing fact with fiction until the truth itself became hostage. A governor body language of indifferences. The state government is a sleeping giant, proactive only in rhetoric, reactive in action. One wonder is the lengthy because the flame are yet to reach Kwara Central. Is human life measured by geography? Should Edu, Kaima, Pategi, Barutin, Ifelodun, and Okearo be written off simply because they lies outside the power zone? Leadership without empathy
is tyranny in disguise. Party loyalists and gullible followers. To the gullible followers of the ruling party, there is bitter truth. You fellow party members were also victims. Bandits did not check party card before pulling trigger. They will use you to campaign in this broken town. Empty slogan, billboard placard over graves, citizen displaced, livelihood destroyed. Yet the government offers silence and indifferences. The same government that compensates fire and food victims turn away from family ravaged by bullet and machete. The trauma of banditry is external. No relief fund can wash away blood. Security is every responsibility. Security is everyone's responsibility. But leadership matter. Yet security is everyone's responsibility. But when the shepherd sleep, the flock scattered. Citizens can organize vigilante, but without state backing, they become cannon fodder. Ẹ má bínú jàre torí Ọlọ́run àwọn èèyàn kan pè mí wọlé ni. They become cannon fodder. Community self-defense cannot replace a structure and committed government response. As Yorùbá say, ẹni tí kò ní agbára kì í mọ̀kànjúà. He who had no strength should not pretend to be brave. The people cannot keep pretending while leaders dedicate responsibilities. King, politician, and the lesson of history to the king, politician, and so-called emperor of today. Know this: power is not eternal. A king today is just tomorrow. Wow. Pharaoh is remembered, but not for his crown. Prophet Isa, Jesus, is remembered, but not for palace or palaces. Prophet Muhammad is remembered, but not for riches. History will not ask how many cars you drove. It will ask how many lives you saved. 100 years ago, those who ruled did not foresee your coming. 100 years ago, those who ruled did not foresee your coming. 100 years from now, you will not foresee who sits in your seat. Power is borrowed. It is not owned. Eat the meat carelessly today, and your children may be forced to chew the bone tomorrow. When institutions became slaves, our lawmakers have become toy in the hand of the executive, parroting order instead of protecting institutions. Local government chairmen are slaves in their own domain, stripped of independence and reduced to errand boys, all in the name of loyalty to party line. All because they rose to power not by merit, but by manipulation. Conclusion: enough is enough. Enough is enough. If development cannot circulate in this administration, at least do not allow insecurity to erase the little progress brought through community effort. We are tired of lies dressed as policies, tired of leaders who weep crocodile tears in public but
feast on the people pain in private. Let it be known, Kwara bleed. And history is watching. The citizen will not forget. The growth will not forgive. As Chino Achebe once wrote, a man who make trouble for others is also making it for himself. To the leader of Kwara State, the clock is still thinking. Will you be remembered as savior or as scavenger who dine and wine while their people die? Best, Prince Alako Lukman Olamilekan, 18/8/2025. That is the Kwara State you are bringing among the best governor in Nigeria. So gbogbo àwọn abúlé àti ìlú tí complain yìí kàn yìí wọn ò jẹ́ kankan, wọn jẹ́ anything, ẹran lásán ni wọ́n tàbí ẹdìẹ. So oríyìn wo lẹ̀ ń gbé fún gọ́fúnà Kwara? Owó bàbá oníbàbá at the age of 106. Ẹ fún wọn ní owó oṣù láti 23 years ago. Ẹ̀yin náà dẹ̀ dàgbà, ẹ fẹ́ dàgbà. Ẹ dẹ̀ fẹ́ kí ọmọdé ṣe dáadáa sí yín. Ṣẹ́yìn ọmọ pé àwọn nǹkan kan wà, àwọn ẹ̀ṣẹ̀ kan wà tí ó that is what mo sọ fáwọn èèyàn pé ilé ayé ni ẹ̀san wà. Ọ̀pọ̀lọpọ̀ tí Babangida wà lórí wheelchair kò lè mẹ́rin kankan sí yẹn. Tó bá jẹ́ mi mo fi igi kan lẹ́sẹ̀, wọ́n ti pa mí tàbí kí n wà lẹ́wọ̀n báyìí. Kálí mi mọ làǹgì lẹ́sẹ̀ tí ò fi lè rẹ̀ mọ́. Wọ́n ti pa mí tàbí kí n wà nú ọgbà ẹ̀wọ̀n báyìí. Kán lọ mọ́lọ́run náà. Sọ́lọ́run gbà yẹn wá sí láyé mọ́ sí ni. Lẹ́yìn gọ́fúnà òde òní ṣe believe pé you can do whatever you like. Ẹ treat ẹ̀yin legislator náà. Ẹ dẹ̀ resign tán bá dé rí nǹkan kan sí. Ó bẹ́tà kẹ́ resign ju kẹ́ ẹ bà orúkọ ara yín jẹ́. Ẹ ní jẹ́ nǹkan kan mọ́ lọ́la. Ẹ̀yin ò lè dépò gọ́fúnà táwọn dé yẹn. Tọ́lá ayé ti lajú sìn, wọ́n ti wá rí gbogbo àìṣedéédé yín, gbogbo ẹ̀ náà ti rí. So kẹ́yìn tó grow débi pé ẹ sọ pé ẹ fẹ́ ṣe gómìnà, àná yín ó bò ní yín jẹ́ tẹ́ ẹ bá ṣọ́ra. Èmi kàn pé ẹ̀yin Kwara State, mo kàn pé yín pé kẹ́ ẹ jọ̀ọ́ gbogbo agbára tẹ́ ẹ bá ní, ẹ bá mi sanwó oṣù bàbá Adébára fún wọn. Ẹ̀yin House of Assembly, tó bá jẹ́ pé lóòótọ́ gbogbo yín náà ní bàbá, gbogbo yín ní bàbá kan bí. Tẹ́ẹ̀dẹ̀ bẹ́ lọ́hùn kaburú ṣẹlẹ̀ sí bàbá ẹnìkọ̀ọ̀kan tó bí yín bẹ́yẹn. Torí mo mọ̀ pé ẹ̀ ní bẹ́ lọ́hùn aburú sí òbí ẹnìkọ̀ọ̀kan. Kò yẹ kẹ́ ẹ bẹ́ lọ́hùn aburú sí bàbá yẹn náà. Tó dìgbà tí bàbá bá kú, kẹ́ ẹ tó fún un ní owó odidi iṣẹ́ 23 years tó sì ní. Bàbá 106 for God's sake. Then àwọn tá ń complain yìí sìn nínú ntí mo kà yìí, àwọn tá ń complain yẹn sìn ẹ ní gbọ́ yẹn. Ṣé àwọn tí wọ́n ránkì state, ṣé tí wọ́n bá gbọ́rú eléyìí, ṣé wọ́n ti ẹ̀ lé dákọ̀, ṣé wọ́n ti ẹ̀ sọ yẹ kí wọ́n mọ̀ pé Kwara exist. Apology to gbogbo ẹ̀yin ọmọ Kwara, ẹ̀yin bàbá Kwara, ẹ̀yin ẹ̀gbọ́n Kwara, ẹ̀yin àbúrò Kwara, ẹ̀yin ọmọ Kwara. Apology, ẹ dákun. Àwọn olóṣèlú yìí náà fẹ́ jẹ́ kí n misjive. Torí Kwara àwọn ọmọ ìyá tèmi, àwọn ẹlẹ́jẹ̀ mi tẹ́jẹ̀jẹ̀ kan náà jọ ni wá. Àwọn ni bíi 85%. Ẹ̀yin ni bíi 85%. Tí n bá bú yín, mo ti búra mi mọ́. Mi ò ní kọ́ọ̀sì láti bú yín. Bọ̀ ẹ̀yin náà ẹ sowọ́pọ̀. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba yẹn ẹ ṣe dáadáa. Ẹ sowọ́pọ̀ náà. Kẹ́ ẹ jà fún ẹ̀tọ́ bàbá yìí. Ẹnìkan náà ni ó jà fún ẹ̀tọ́ ti yín náà tó bá di lọ́la. Ojú ò ní tì yín. Ẹ wo kíní yóò ní jù báyìí lọ. Torí tí ẹ̀ tó ti ń gun àgòjù lójú mi. Mo kí ẹ̀yin èèyàn. Mo tó bẹ Ọlọ́run wípé ojú ò fẹ́ ra pọ̀.